Satani kò sí onígbàgbọ́ Satani kò sí ní Kristẹni ló ń sìn. Onígbàgbọ́ o ẹ jìyà mú ọ̀tá wa kò tí ì sinmi. Wọ́n ní gbàgbé olóòlì gbàgbé wọ́n ló gbàdúrà olóòlì gbàdúrà olórẹ̀ mi mo ṣiṣẹ́ gan-an ọmọ wàhálà tó ń ṣe mi tí wà nínú iṣẹ́ tí mo ń ṣe. Àwọn tó ń bá ẹ̀fà wọn ò sùn wọn ò wò wọn ò sùn ó gbọ́ ni wọ́n sọ pé àní jẹ àní mu. Bẹ́ẹ̀ sọ pé àwọn 40 ọkùnrin wọ́n ju 40 gan lọ tán kóra àwọn jọ torí Paul àkóso tán ní àní jẹ àní mu àfi tá a bá rẹ́yìn Paul àfi tá a bá pa kí ló ṣe kó gbà ìyàwó wọn ni kí ló gbà lọ́wọ́ wọn ta ló ní òun ò ní sùn níwó torí èmi àti ara máa pa wọ́n dànù. Kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbé ẹnu àgbo ta ni mo gbà tálẹ́ni náà tó ń yọ mí lẹ́nu ogun ọ̀run wá yọ yín lẹ́nu. Ẹ gbé wọn lọ síbojì Olúwa gbé wọn lọ síbojì gbogbo alágbára tó yọ ayé mi lẹ́nu gbé wọn lọ síbojì o. Àjàtúkà àjàyíká idà Olúwa lọ́jà fún mi o. Lọ sílé bàbá mi lọ́jà fún mi níbẹ̀ lọ sílé ìyá mi lọ́jà fún mi níbẹ̀ mi tí mo ti fẹ́ ọkọ lọ́jà fún mi níbẹ̀ lọ sílé àná lọ́jà fún mi níbẹ̀ lọ sínú ìjọ mi lọ́jà fún mi níbẹ̀ lọ síbi iṣẹ́ mi lọ́jà fún mi níbẹ̀ ibikíbi ní àgbáyé tí wọ́n sì ń porí mi níbi Olúwa jà bí iná Olúwa jà bí ìjà Olúwa jà bí àrá sán bí àrá ó jà bí ìjì Olúwa sán bí àrá ó jà bí ìjì sán bí àrá kò jà bí ìjì kò gbára èmi fún mi sán bí àrá kò jà bí ìjì kò gbára èmi fún mi. ẹ yọwọ́ lọ́rọ̀ mi bá ló tó nílò àsìmì tí ò bá yọwọ́ lọ́rọ̀ mi lọ́dún ó máa kú bí adìyẹ. ẹ yọwọ́ lọ́rọ̀ mi ẹ̀yin òkùnkùn àgbáyé o ẹ yọwọ́. Alágbára wo ló ń búra múramù lórí èmi àti ẹ kìnìún ẹ̀yà Júdà máa fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ ni ta ló ní kèmi àti ẹ fò ká nìṣó ó kú bí ta ó gbìgbà tó ní àwọn ìrọ̀nà lọ síbi ayọ̀ wa ikú òjijì máa bẹ̀ wọ́n wò ọfà ikú máa bà wọ́n láyà bẹ́ẹ̀ ni ẹlẹ́kọ̀ọ́rùn máa polówó lóru wọ́n máa sílẹ̀ wò lójijì èmi àti ẹ máa gbáyé ṣe rere gbogbo ìpinnu ọ̀tá fún ayé mi àti ẹ pàbó ló máa já sí asán ló máa já sí ìpinnu Ọlọ́run ló máa ṣe lórí ayé mi àti ẹ lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó lòun ní jáwọ́ lórí ẹ̀mí àti Olúwa máa yan ogun ẹ̀yìn tí wọ́n ní ó máa run wọ́n wómúwómú máa ṣe wọ́n bọ́ ṣe ṣojú. Bẹ́ẹ̀ni sọ pé òkúta ìdìgbò ni Ọlọ́run wa ó lẹ́ni tó bá kọlù yóò lọ̀lú Ọlọ́run máa kọlù ogun ayé mi á kọlù ogun ayé rẹ á kọlù gbogbo àwọn ọ̀tá wa á sọ wọ́n di tẹ̀mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ wa ó máa gbá wọn wọlẹ̀ ni sọ pé Olúwa gbá wọn wọlẹ̀ Olúwa gbá wọn wọlẹ̀ gbogbo ogun alẹ́ ni mádẹ́yìn tó ń jayé mi Olúwa gbá wọn wọlẹ̀ gbogbo ẹnikẹ́ni tó ní pé òun ní agbára tó lóun lo agbára lórí ayé mi sọ agbára wọn dùn sọ agbára wọn dasán wọn ni alágbára tó ń gba agbára lọ́wọ́ alágbára tí ní